wọ́n ní tá a bá wo dúdùn fún a ọ̀ra déegun. Ìlú yìí ó le lóòótọ́, ẹni bà ló mọ̀. Olúwa má jẹ́ kí nǹkan burúkú kó bà wá. Tá a bá wo bí ìlú yìí ti le tó, gbogbo ọ̀nà làá fi wówó. Àmọ́ tá a bá wá ń wá owó ní gbogbo ọ̀nà, ẹ jẹ́ kó jẹ́ ọ̀nà tó tọ́. Ẹ má jẹ́ ká sáré owó ká pàdánù ẹ̀mí. Ẹ̀mí ò pé méjì. Níjọ́ aláyé ti dáyé, a rí wípé oṣù bàbàbà ohun aburú a máa pọ̀ nínú ẹ̀. Aburú ò ní bà wá o, ẹ̀yin tẹ́ ń wò mí, aburú ò ní jẹ́ tiyín. Níbi wípé àwọn èèyàn wọ́n fẹ́ ṣe kárí mi, wọ́n fẹ́ ṣe ohun tó lágbára gan nínú oṣù kejìlá. Ìmí á pa ọmọnìkejì láti fi ṣẹ́ṣó ìjàmbá ọkọ̀ látọwọ́ àwọn awakọ̀ àtàwọn ohun búburú míì tá a gbọ́dọ̀ máa sọ. Oṣù kejìlá la fẹ́ wọ̀ yìí. Ẹni tí ò bá kọ́lé lóṣù kejìlá, ó lè kọ́ lọ́dún tó ń bọ̀. Ẹni tí ò tíì ṣoríire lóṣù kejìlá tá a fẹ́ wọ̀ yìí, ó lè di ọjọ́ tó gbẹ̀yìn oṣù kejìlá k'Ọlọ́run gbé ìyanu ẹ̀ dé. Àmọ́ ńgbà tá a bá ti sáré ju Ẹlẹ́dàá wa lọ, tí ìdẹ̀ra bá dé tẹ̀mí bá ti bọ́ ńkọ́, ẹ dákun ẹ jẹ́ ká ṣe sùúrù. Ìlú yìí le lóòótọ́ o, àmọ́ gbogbo nǹkan tó le ó ń bọ̀ wá dẹ̀rọ̀. Ìnira ò ní bà wá o. Aburú inú oṣù kejìlá kò ní jẹ́ tèmi àti yín. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́. Àmọ̀kẹ́ ọmọ bàbá Abílí olólùfẹ́ yín náà ni.